emi o de le laju olojo ni laju ele ki ta lu gbo ko si lo to mu mi lo be mi lo lori nkan ti mo nse eni ka go fun mi lowo ohun ti mo nso ni pe ki alaafia joba lori ile awon lori ile awon baba wa oye ki awon agbe nipa fulani kon gba gbogbo dukia wa kon gba gbole wa lohun o jo mi loju ba wa yoruba wa na la tun wa lo n tele fulani pe kon wa mo do dukia mi na nu le ba be mo kon fe ba mi ga e wa sinu le ti mo nge so o dun mi deri pe mi ajoju abi ojoju ni o n pe yen mo fe ko ko sora se gbogbo ona ta won gba yen ona ta won pe ka won gba pelu gbogbo owo ti won ti ko je ni won yo odun to fi se commissioner leko gege mo se gbo tan won kon to sa lo security epa wo ni won ko ngba ti won wa ni ko commissioner yen ngba ti won tun wa se senator lekiti ta lo le epa wo ni won ko ta ni won help ara ilu melo ni won so de yen ona melo ni won se ngba na kini se ti won se lati yori fayo se la mo to sise nbe yen nigba to olohun olohun ni fun ise lori ile yoruba ile yoruba ko ni fun ise ese mo dupe fe o da ku.